Murakiyo. Sorry, sir. Oh, no, boss me. Sorry, sir. Okay, you do it already, sir. Ah! Sorry, sir. Murakiyo. Sorry, sir. Hey, baby. I'm sorry, sir. I'm sorry, sir. Oh, my worry. Hey, Joe, Eko. Ibi tá bára wa ni. If not so, wá sọ pé mi jọ ẹranko. Èmi. I'm sorry, sir. Ma kò sí problem. Wo Murakiyo jẹ́ so tó fún ẹ. Sori gbogbo nǹkan tá fi ń dá para yìí. Wàhálà ńlá ni o. Aṣọdẹ lọ láti àárọ̀ títí di àsìkò yìí. Ààrẹ lọ pa. Wo ọmọ Kele á bá wa wí. Ayé wa ti fọ́. Ayé wa bàjẹ́ nìyẹn. Yes, sir. Mo ti ẹ̀kún kọ́kọ́. Wọ́n níbi tó bá hide báyà bá ń pọ̀ mọ́ ọkùnrin. I'm the man. Respect. Mo fi pé ká gbébọn sókè báyìí. Kẹ́ fire mọ́ Kele lórí kó yẹ túká. Yes, sir. You can do it. You have the strength. Murakiyo. Sir. Wọ́n bá mi ṣí ẹ.